mo wa fi ti baba na mo fi ki awon ti olohun fi adugbo yi so lo kore meji na ni won baba wa agba to ja si wi pe won se dede taye kende ni orile ta wa yi ati gugu agbegbe re bo se ja si pe olohun ki awon meji nilu lorin o bi kan se taye o bi kan se kende gẹ́gẹ́ bí bàbá wa mọ̀lánà àṣẹ́kù suleiman faruk al-miskinu billah bí wọ́n ṣe filé wa lẹ́nu nínú al-qur'an wípé bá dà bismillah ar-rahman ar-rahim wípé iná sọ́fà iná sọ́fà wọ́n mẹ́rin wọ́n tà ní ṣáàrin wọ́n ti jẹ́ ó diwá sí àyà ni ó ké fún mi iná sọ́fà wọ́n mẹ́rin wọ́n tà ní ṣáàrin fámọ́ni ajá níbi ìta àwọn ìta náà bọ́lá jìnnà lè àyàtọ̀ wà fábí iná wọ́n máa ń tàkọ̀ wà kí ìrànwọ́ iná wà ṣáàkiri ní àlèémọ́. Àwọn méjèèjì náà lọ́lọ́run fi sọ lọ́rin lẹ́nu ti dáadáa. Iná sọ́fà wà ìmọ̀ràn wa. Tó fi wá sàn lọ́dọ̀ bàbá wa, bàbá ní àgbàjì àwọn bàbá lámúnigun náà ló jẹ́ dandan fún wa. Àwọn méjèèjì yìí wọ́n ṣe dédé sàfà àti mọ́rúwá ní orílẹ̀ ta wà yìí. Kò ní rọrùn kó kíkan kó dákan sí, bẹ́ẹ̀ sì ni kò ní rọrùn kó dákan sí kó ló kíkan. Ó ṣe dédé wípé bó bá lọ sí mọ́kà ó ṣe sàfá ó ṣe mọ́rúwà ó dàbá mi mú wá náà bẹ́ẹ̀. Iná sọ́fà wọ́n mẹ́rin wọ́n tà ní ṣáàrin ilẹ̀ iná sọ́fà wọ́n mẹ́rin wọ́n tà ní ṣáàrin ilẹ̀ fámọ́ni àjálùbẹ́ ìta àwọn ìta mọ́rọ̀ bọ́lá jùlọ alẹ́ ìyá tó wà fún àbí mọ́ wọ́n máa yọ tà wá kíran fún iná lọ ṣáàkiri ní alẹ́ mọ́. Ọlọ́run ọba ó ń fi àwọn méjèèjì yìí ibi ń kí gbogbo kàràkàrà ohun ti ń jẹ́ orílẹ̀ bẹ́ẹ̀ náà ni ó ṣe fún bàbá wa kamalu dín àlẹ́ àdàbí bó ṣe ṣe fún bàbá wa kamalu ló ṣe fún bàbá wa ṣe àádámù. Àwọn méjèèjì yìí wá ń ṣe dédé oríta wà lórílẹ̀ lónìí wípé iná sọ́fà ọlọ́run ní sórí o fẹ́ lọlé ọlọ́run ọba ni sàfà àti mọ́ríwá ọ̀ràn èèyàn ni kò kí wọn ó wá ṣe dédé bàbá wa ọlọ́wùnmi tàná àti bàbá oníyangí tàná. Ó láwọn méjèèjì yìí ẹni ọlọ́run ọba ni wọ́n ohun àmì ọwọ́ ọlọ́run ọba ni. Ó wá sórí ilé bíbá ni ó bá bùkátà wá ni ó di dandan kò kí wọn àbò wá bí àbùkátà kan ló wá wá. Ó wá sórí ilé ni ó wá ṣòwò ni ó wá ṣe kárakára ni ó di dandan kó kí wájú àwọn méjèèjì kó kí wọn kọjá. Fàlàjú náà lè yá tọ̀ wọ́n fàbí mọ́. Fàlàjú náà lè yá tọ̀ wọ́n fàbí mọ́. Ó ló ti dọ̀rọ̀ yan fún ẹ kó ta wá fún àwọn méjèèjì àti bàbá wa ọlọ́wùnmi tàná àti bàbá wa oníyangí tàná. Kò wá kí àwọn méjèèjì yín òun ló lóore fún ọ o. Fàyínà ṣáàkì ní alẹ́. Kó kí wọn ohun ni wọn náà ó fi rọ́mọ rẹ gbẹ̀yìn tiẹ̀ náà bọ́lọ́hun ṣe ṣe fáwọn méjèèjì. Àwọn méjèèjì yìí náà láwádú fi káwọn tí wọ́n jẹ́ àrólé fún wọn tí wọ́n gbàṣẹ fún wọn bí àwọn bàbá wa Mọ̀lánà Àṣẹ́k Ibrahim Muhammad Said Ibrahim Ọláwùnmí tí wọ́n ń jẹ́ bàbá wa Àlífà Tòní. Kíkíhun náà la fi ránṣẹ́ sí bàbá wa tí wọ́n ń jẹ́ Àlífà bàbá wa Àṣẹ́k Mustapha Oníyangí. Ó di dandan ká kí wọn tá a bá wá rí wọn bẹ́ẹ̀ á túmọ̀ ra wọn kan
ti won ma dun ninu ile a mo ra won kan na ti won ma sise tabi awon ti won sise aba wa lagbaji ati baba wa lamunigun mo wa fi won mo bi ki awon agbalagba ni kale ba mu wa wi pe baba lagbaji baba rere baba lagbaji farabale afaji baba lagbaji baba rere Oluwa to mu Dauda lo Oluwa to mu Yusufu lo so hun lo mu Dauda wa baba lagbaji baba rere baba lagbaji baba rere baba lagbaji baba rere Oluwa to mu Yusufu lo so hun lo mu Dauda wa baba lagbaji baba rere gbogbo awon afa yi abi ki gbogbo ijoko ni kale pataki julo gbogbo wa ta wa ni kale anje ma mumu baba wa imamu tolorun fi so lori.